Praise the Lord. Praise the living Jesus. Eyin eyan Olorun. A wa ni opin aye. Bibeli so fun wa pe nigba ti opin aye ba de, ajakale arun yo po. E mo pe last year Ebola wa won rogun e. Won ni ozogun Ebola. I mo ye mi lo lo nitori oro Ebola. Lodun ina Lassa FIFA. Won o ti rogun e, won le ku. Eko oloyan meji won kaluku lo san so ti e na eku to je pe ngba temi wa nkekere ta ba fe mu gari awon eku ti yagbe sinu gari a ma sa igbe eku ka to mu gari yen te pe won a ma ti wa je lese ti won o re ese wa o eku ti wa din to je pe teyan ba ti ri ni se on tu danu ni o ti do ni laza opin aye la wa opin aye la wa gbogbo ti bibeli so on la ri ifese mu le re ninu aye se eje ka pada sodo olorun eja gege bi eni kokan gege bi idile eja pada si odo olorun won tun pe kan ni sika nisin bi saka de ni iyen na tun ti wa nta nisin ti o tun sogun e won tun ni won o ti rogun e gbogbo eleyi ye ko mo o ye ko ye wa wi pe awon oro ti Jesus so o tin wa si imuse sugbe gbo eleyi tori pe a wa ni opin aye awon woli eke ti wa dide won ti baye opopolopo jejina won ti da opopolopo idile ru arakunrin ati arabinrin o ti wa di kikaluko wa Jesu re ri bayi o oni e wa mi nigba ti e le ri mi e pe nigba to wa ni tosi mo gbadua fun o ni bikibi ti o ba wa wi pe loruko Jesu ti Nazareti aisan to wa nu aye lodi oni iwa ati ile re eni ni pin ninu e so koko be ni pe ko ni Jesu ni oluwa ati olugba lokan re yo si dara fun o. In Jesus name we pray. Waju